My name is Maria Onosun Abidemi from University of Lagos, 311 students from the Department of Arts and Social Science, Early Childhood Education. We are embarking on a project which is integrated management of childhood illness. Under this, the assisting key also passes identified by WHO and UNICEF. We have the home management, goals promotion and development, disease prevention, and child seeking compliance and advice. So right now we are going to the streets to make some findings. So let's keep watching. Thank you very much. Sorry, ma, please, according to WHO, it is advisable to breastfeed an infant up to 4 to 6 months. So what do you think about breastfeeding, ma? Breastfeeding is good. It's good to breastfeed a baby from 0 to 6 months. Exclusively? Yes, exclusively. Without water, just like that. Okay, ma'am. What do you think? Can we start this process of breastfeeding exclusively? Exclusively. It's good. I don't know much about it, but okay. I know that from that 0 to 6 months is enough. Okay, ma'am. What are the benefits? Choose other foods after 6 months. So, what are the benefits of giving children breastfeeding? How does it help? It helps in many things, preventing diseases, infections, and making the child to have brain, to be brilliant. Okay. Yes. Okay. Apart from breastfeeding, what are those foods you can add to breastfeeding? After 6 months, yes, ma'am. Yeah. You can add all those baby foods. Like what, ma'am? Milk. You can do pap and mix it with milk to the baby. Other foods that is not hard. Okay. Soft ones. Okay. Yeah, you can mix it. Okay, ma'am. Ma, sorry, ma'am. What are the benefits of giving a child a full course of immunization, like collecting those BGC injection and tetanus injection? What do you think is the advantage of that, ma'am? Yeah, those immunization can prevent all these infection, children not walking when they're supposed to walk, or crawl when they're supposed to crawl. All those things. Okay, ma'am, lastly, ma'am, what are those that can prevent disease at home against children? Can prevent disease? How do you prevent disease at home against any injury or infection? Washing of hands before going to toilet or after? Yeah. What example, ma'am? Washing. Yes. Using all these antiseptics. Washing hands before feeding children. Láti bí wọ́n bá ti bi títí di oṣù mẹ́fà jù bẹ́ẹ̀ náà lẹ́yìn oṣù mẹ́fà yẹn wọ́n á lè máa jẹun but wọ́n sì máa continue ọ̀yàn yẹn fúnfà. Okay, ma, ẹjọ́ ma, kí náà wọ́n bí ìkọ́ntalẹ̀ fún ọmọ lẹ́yìn oṣù mẹ́fà yẹn tó lè máa jẹ bí àwọn oúnjẹ amúaradán. So bí àwọn oúnjẹ wo ni, ma? Wọ́n lè ro àmàlà fún wọ́n á dẹ̀ sì wedú wọn bá run ẹja titus sí so wọ́n á máa fi nù. Síbẹ̀ náà wọ́n lè fún ní oúnjẹ fúdù mí náà tó bá rí pé wọ́n gbé lọ sọ́sùsù wọn bá rẹ̀kọ́mẹ́ǹdì fún ó lè máa fún un. Okay, ma. So nígbà tó ń sin fún ọmọ lóúnjẹ lóyàn ṣé wọ́n lè máa tún máa fún lóyàn pẹ̀lú àbí, ma? Pẹ̀lú oúnjẹ oríṣiríṣi yẹn. Okay. Mama, nípa abẹ́rẹ́ ìjẹsára fún ọmọ lábẹ́ ìjẹsára, báwo kí ni àǹfààní ẹ̀ fún ọmọ? Ó ṣe pàtàkì nítorí àwọn àìsàn ò ní wọlé sí lára. Ìmọ́tótó da a máa túnú lè ṣe gbogbo nǹkan tọ́mọ lè jẹ tó lè fa àìsàn wọn ní jẹ́ kó rá débẹ̀. Okay. So wọ́n á máa ṣètọ́jú ọmọ yẹn dáadáa, wọ́n á dẹ̀ tọ́jú àyíká dáadáa. Ó dáa kéèyàn máa fún ọmọ lọ́yàn láti oṣù kínní títí di oṣù kẹfà torí kò ní jẹ́ kí àwọn àìsàn tó wà níta kó kọlu ọmọ náà. Ànígẹ́ ó tún máa jẹ́ kí ọmọ náà kó ní okun àti agbára dáadáa torí àǹfààní tó wà ń bẹ̀ ni pé ẹlòmíì tó bá ń lo feeder fún ọmọ wọn ò ní fọ, wọn á tún fóúnjẹ sínú ẹ, wọn á tún ti bọ ọmọ lẹ́nu, ọyàn ṣiṣẹ́ lára dáadáa fún ọmọ, ọmọ tó bá mu ọyàn dáadáa orí ẹ̀ á pé dáadáa, ìyàtọ̀ wà, eegun ẹ̀ á le, oríṣiríṣi àìsàn kò ní ṣe. Ẹ ṣe, ma. Ma, nípa bí oṣù mélòó ló dáa kí máa fún ọmọ lọ́yàn pé? Ó dáa kéèyàn máa fún ọmọ lọ́yàn láti oṣù kínní títí di oṣù kẹfà kéèyàn tó fún ní oúnjẹ míì. Okay, ma.
nipa ka ma fun omo loyan ki na wo nje ta le ma add mo ma fi ma gba nidi to ba ti ti eyan ba ti fun lati osu kini titi di osu kefa awon omo mi wa ti oyan oran won bo ti obi ba jeun dada omi ma jade dada ni bi oyan yen to ba ti wa le ni osu mefa e le ma fun ni ogi ati milk pelu omi to loworo e le ma fun ni soya milk soya milk yen e ma fi crayfish si e ma fi butter blue band to ni fat ninu e ma fi si o da fun awon omode okay shema ibere mi to fe gbeyin ma ni pe kini afani abere je server lati ma fun kekere lati mo kekere o to de bi odun kan kini won bi abere nse la fun mo ma abere je sara yen afani to nse po e kini na ko ni je ko omo yen sick e keji omo mi wa ti aisan ba wa la re ton ba fun ni abere yen o ma jade sita so ko ni je ko omo sick omo to ba de gba abere aje sara o ma strong gara to ba ni aisan kan to wa ninu are ton ba gbe lo si center ton ba salaye fun won ton ba fun ni abere omo mi de lele to ba sick to ba je pe ko ni le gba abere yen nijo e won ma salaye fun pe to ba di next week o e gbe wa abere aje sara o sise la ro mo dada okay she ma bebe mi to kayin mi pe kini awon kan ta le ma se bi ka ma so ayika wa se tori aisan fun kekere e kini na o da ka ma tun ayika wa se tori esinsin e ti ora san te ayika wa to ba mo esinsin o ni le raye fowo bale onje to te ba wo bi ti esinsin ba bale te ba notice ti o ba fo kuro nibe e ma ri pe dot black black o wa nibe dot black yen ko gboro wa lori onje ti awon mo wa nje tori na ayika wa o ye ko mo wa ni imo toto ko ye ki dot kankan ma wa nbe rara fun anfani ti tara wa ni ati ti awon mo wa ni aye isin on lo di pe won fun omo loyan olosu meta osu mefa teyan ba fe ni ko mo ko ni stamina dada a fun omo ni omo odun kan a mo yan odun kan so omo yan ni stamina aisan kankan ko ni wole si lara tori pe onise ti omo yen to nse lara ama ye ti de yo alaju kodan an ba bi mo kan san le ni kan fun loyin kan fun loyin ose kan is okay amo won fun lose kan fun losu kan olorun asa ba ma tojo omo na yesu aba ma wo won lawoye ibere keji ni ma ni pe nipa fun mo loyan yen ki na won je ta le awon ja mo amuarado ta si le ma fun omo nipa su fun mo loyan a ba fun omo loyan a ma ni lati ma fun on ni ogun bi vitamin c awon ogun orisirisi to fun omo lara to mo ma to mo omo awon tonic to je pe to mo ba mu to mu yan yen gbogbo ara mo yen ma ma dun mo ma fresh so aisan kankan ko ni wole so mo yen lara okay my shema ibere keta ni pe nipa gbigbe abere je sara kini wulo e se fun omo ma o se seri abere je sara o se pataki fun omo lati ni lati gba akoko ta ba bimo a fun ni abere bcg elekeji iyen ni osu meta a fun ni abere losu meta ta ba tun fun ni abere losu meta won gba losu merin ton ba gba losu merin won gba losu marun ton ba gba losu marun won gba losu mefa ko ba ti won fun na losu mesan iyen na fin ko ni pe abera jesara o se pataki o abera jesara o se pataki o ikini nko lojo tabi mo e o ekeji nko la tosu meta o eketa nko la dosu merin o ekerin nko la dosu marun o e o akarun nko la dosu mefa o e o ekefa nko la dosu mesan e o iko egbe gbofun gbofun arun ipa ropa rose ko ni somo mi o abera je sara o se pataki o seri abera je sara o se pataki lara omo ngba ba ti bi bo wa ti fun labere bcg lati be lo agbo losu meta ma lo beyen ma lo beyen titi di osu mesan ton ma fi fun omo ngba ta wa nsowo omo ko si omo mi ti mi sa gba bere yen fun ko si to le ma se mi ti mi ne ba de ri won gugun kokoko won cha re tori aje sara o ti wa lara won aje sara se pataki lara omo
awon abi emo kan toju omo won daada tori asiko ategun ta wa awon to omo ba gba bere daada ta tegun ba fe si lara ko sin ti o se lara e toro ti ni profession o ti ni itoju to peye o ti wa lagu ara omo yen o ba ri omo ti o gba bere dede wa ma all the time am sick ama ni ki lo nse won so won de mo pe I see itoju to peye ohun lo nse awon omo so ru olayande yen olohun ledumare ko sa na won abi emo ati e gbo pa awon awon ni se osu ta ba te gbiyanju fun omo losu mefa olohun aba fo to won amo keyan fun omo loyan odun kan se koko o se koko tori pe kini o tori are ara tori gbogbo nti omo nse lara omo ko ntutu ko ngbona ko de kan gbogbo e dede ni niwaju olorun so kan won awon abiyemo kan dakun kan dabo kan ma fun omo loyan to peye